Àpèkẹ́sọ́dún ayọ̀ o, gbogbo ayé ló ti gbọ́. Alápèkẹ́sọ́dún ayọ̀ o, gbogbo ayé ló ti gbọ́. Ó ti ṣèyí wá tún ṣẹ̀mí sí i. Ó ti ṣèyí wá tún ṣẹ̀mí sí i o. Àpèkẹ́sọ́dún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. Ẹ bá mi pè ó. Àpèkẹ́ o. Ẹ bá mi pè ó, ọmọlẹ́wà ni mò ń gbé sí o. Ẹ bá mi pè ó, ọmọ lọ́jọ́ bí máa ń gbọ́dọ̀ ẹnu mi. Òní ní sọ́jọ́ bí rẹ̀, òní ní sọ́jọ́ tàbí ọ̀sáyé. Ọdún orógbó, orógbó ní kó bá wọn gbó. Ọdún òbí, òbí àgórí àtẹ. Mo gbé bọ́dún bá wọn kọ̀dún. Ìran pèrègún ọmọ òtútù wọlé ayé. Ìwọ́de pèrègún lónìí. Ikú ní bẹ́ẹ̀ lọ́nà ni mo yà á fún ọ. Àrùn ní bẹ́ẹ̀ lọ́nà ni mo yà á fún ọ. Ẹkún òsì mo pé kó máa gbẹ́nu gbẹ́wọ́ ọ. Kí towó tọmọ kó máa bọ̀ lọ́dọ̀ rẹ gẹ́gẹ́. Àpèkẹ́ o, Alápèkẹ́ máa gbọ́dọ̀ ẹnu mi. Àṣeyí sẹ́mọ̀ọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀ ṣe. Ó dẹ́kun nínú ọjọ́ bí rẹ lónìí. Ó dẹ́kun nínú owó. Ó dẹ́kun nínú ọlá. Ó dẹ́kun nínú ìdùnnú. Nínú ayọ̀ lágbára Elédùmarè ọba. Ó ní fàìsàn ló gbà lágbára Elédùmarè ọba. Orí ibà ti ṣe ó rọ́nà gbégbá. Ire owó, ire ìdùnnú. Àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ ni kó máa jẹ́ tiẹ̀. Kó má ṣe lárí ayé lágbára Elédùmarè ọba. Ó wá ní fàìsàn ló gbà lágbára Elédùmarè ọba tó dá ọ. Ọmọ aráyé wá níjàlẹ̀ kẹ́gbẹ́ wọ ni. Ọ̀rọ̀ tó mà dé ọlọ́wọ́ bò níjàrá yóò bí ọ o. Ọmọ lẹ́wà o, máa gbọ́dọ̀ ẹnu mi. Ikú ó nípa àwọn òbí rẹ̀ lágbára Elédùmarè ọba. Wọ́n jẹ wọn ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Elédùmarè ọba. Wọn ò ní jẹ wọn ọmọ nínú àìsàn lágbára Elédùmarè ọba tó dá ọ. Ó yá máa pé àsálà dàgbà máa máa gbé. Àsálà dàgbà máa máa gbé. Alápèkẹ́ wa tí àwọn òyì o. Àpèkẹ́ tí àwọn òyì o. Àsálà dàgbà máa máa gbé. Ó yá kò ní jẹ́ owó lulẹ̀ mi òyìnbí. Orí ó ní jẹ́ owó lulẹ̀ mi òyìnbí. Ọba tí ó jẹ́ kí Jerúsálẹ́mù o. Kò ní jẹ́ owó lulẹ̀. Àpèkẹ́ ó dìlé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ò mọ̀mọ́ ní fọwọ́ sí júwèlé bàbá rẹ̀ gẹ́gẹ́. Ìbàdàn ní sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Olúyọ̀lé o. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Máa gbọ́ dídùn ẹnu mi. Ìwọ ní fọwọ́ sí júwèlé bàbá rẹ̀ gẹ́gẹ́. Máa gbé ìbàdé láàárọ̀ lò. Ìbàdé láàárọ̀ lò. Ìbàdé láàárọ̀ lò. Ìbàdé láàárọ̀ lò. Ojo ló rà ti kò dá. Ojo ló rà ti kò dá o. Ojo ló rà ti kò dá o. Mo bá dé láàárọ̀. Ó yá ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn o. Ọmọ òkè Ìbàdàn. Lágẹ̀lú wo lẹ́mi dè mí o. Ọmọ òkè. Àpèkẹ́ wo lẹ́mi dè mí o. Ọmọ òkè. Ìwọ lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ọmọ jẹ gbíjẹ ẹ̀gárahùn. Ọmọ fi ìkarahùn fọ́rẹ̀ mu. Ìbàdàn dúró jò ó. Ìlú Àjàyí. Ìlú Ògúnmọ́lá. Ìlú Bíkúnlé olódòkú kẹrìírí lójú òkú. Ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Bíkúnlé yín jókòó bá fẹ́ lómi lọ. Àgbàlá Bíkúnlé tó kòkò sáré o. Ẹ̀yin lọ́mọ ológun máa lé. Sọ̀bọ́lọ́yọ̀kẹ́ ọmọ àríkẹ́ yẹn gbẹ̀gàn odò láró mi wẹ̀ nílé Arólú. Ìbàdàn kúrẹ́ Ìbàdàn bẹ̀rẹ̀ kó tó o. Ẹlẹ́yẹlé lómi títẹ̀ ọdún tọmọ láyé po. Aṣọ èjì rẹ̀ aṣọ èjì rẹ̀ aṣọ èjì rẹ̀ lómi ẹ̀bùn mú wẹ̀ padà nílé Olúyọ̀lé o. Àti wáyé má làrùn gẹ́gẹ́ lára ìjà gbòòrò làrùn Ìbàdàn. Dọ́gbọ́n yẹn ké nìyẹn ẹ̀sẹ̀ gbé olóògbójọ ẹ̀yìn. Dọ́gbọ́n yẹn ké ọmọ àríkẹ́ yẹn gbẹ̀gàn odò láró mi wẹ̀ nílé Arólú. Oníyójó àná yóò jó ọ̀la yóò jó àní
iwájú yégun ẹ̀yìn yégun ọ̀tún yégun òsì yégun ọmọ eégún o ilé olódògbò ló lẹ́yìn eégún di mẹ́fà lóògùn ilé o kí ni ṣe tóbi ni ó ń bá. ẹ̀yin lọ máa súnkẹ́ bí ẹni súnmọ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ibi ogun ti bẹ̀rẹ̀ o ni wọ́n gbé ní ìbẹ̀rẹ̀ ibi ogun parí sí ni wọ́n gbé lógún pa nínú ilé bàbá rẹ̀. alágbèékẹ́rẹ́ o ọmọlẹ́wà rèé o ọmọ lọ́jọ́ ìbírè o orí oníjà wọ́n ti o olórí rèé o. àṣeyí sẹ́mọ́dún ọdún ọyọ̀ ló sì mọ̀ ṣe onísọdún bànújẹ́ onírántí ọjọ́ ní ibùsẹ̀kún lágbára Elédùmarè ọba tó dá o. ó yá kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ yé kò ní já ṣe mọ́ o kò ní já ṣe mọ́ ọjọ́ bí ẹ ò ní o kò ní já ṣe mọ́ ọjọ́ bí ẹ ò ní o kò ní já ṣe mọ́.